àwọn tí wọ́n torí àwọn tá ń bọ̀ yẹn tí wọ́n gba ọ̀tá. wọ́n kà wọ́n lóko wọ́n ṣàbúrú fún wọn. láti sìkí ọ̀la tó dé àwọn aláwa dé. lil alamina. àwọn àfa ńláńlá. wa muslihun wa mujaddidu. wọ́n ṣe wá sí tàwa níjọ́ ìjọ́ náà níbí wọ́n ń ṣe ń pópó bàbá Sàkósì ń ṣe bàbá Dùndú ń ṣe wọn ò bára wọn jà rí àjogún orí ibú èwo lára wọn lè. lil alamina. ìjọ náà lọ́hùn wá sí tíábì ní máa di sàárì. wa muslihun wa mujaddidu. bàbá ní kókó ọmọ ṣe tíá wọ́n máa kọ́ lálálá bàbá Dúndú ọmọ ṣe tíá bàbá ní kókó àforin ṣe wáàsí wọ́n fi wáàsí sọrin wọ́n fi kọ́ mọ́ra wọn bẹ́ẹ̀ bàbá Dúndú náà kọ́ tiwọn bẹ́ẹ̀. lil alamina. náà bàbá àgbààgbà wọ̀nyí ọjọ́ lògbà ni àwọn agbẹ́gbẹ́ parí ìjà fún wọn. wa muslihun wa mujaddidu. ọlọ́ba kẹwọn. lil alamina. àìsí àmì. wa muslihun wa mujaddidu. ìjọ náà lọ ẹ tẹ̀lé mi tí wọ́n bá tiẹ̀ máa ń tí wọ́n fi jura wọn lọ wọn ò fi fàárí kún. kálukú mọ ibi tó máa ń jọ náà lọ́dọ̀ ara wọn ṣùgbọ́n wọ́n rẹ̀spẹ̀tì ara wọn. fàárí òkun búgídúró sì kún ìkórìíra. wọ́n gbàtà ara wọn. ń lóbi tó fi ń fọmọ́ fúnra wọn. àwọn ya tí a lọ́kọ ní pópó wọ́n lọ́kọ lè dùndú. kífẹ̀ wọn lè dùnjọ́ náà wọ́n fúnra wọn lọ́mọ yìí kò ní. tallahi anta la rahmatun wa sakinatun. a kí wọn o. lil alamina wa muslihun wa mujaddidu. ṣé mo lè fọ́ kàn yín. mo lọ wí. lil alamina. kí n tó lè fi kàn yín ẹjí mi lọ́ọ́ di ayé náà. wa muslihun wa mujaddidu. yóò bá níbi dáadáa lẹ. lil alamina wa muslihun. ẹ̀yin ọmọ mi. wa mujaddidu. bá ń wí àfáà yìí. lil alamina. àfáà yìí. wa muslihun wa mujaddidu. ewu tí a fi ròyìn ànábì yìí. tí ò yẹ kó rí wá máa wú kó yẹ ká jọ ànábì Muhammad. tallahi anta la rahmatun wa sakinatun. Mufty. lil alamina. ọmọ oníwàásí àgbáyé náà bá kẹ́ wọn. wa muslihun wa mujaddidu. ọlọ́ba àgẹ̀ wọ́n sí. lil alamina. ọwọ́ ọ̀tún wọn bàbá wa ní aláṣẹ ṣé kò wọ́n wà ní ilé aláṣẹ ọlọ́ba akẹ́ wọn. wa muslihun àwọn ṣẹ̀ṣẹ̀ lọ ní. mujaddidu. ọwọ́ ọ̀tún bàbá oníwàásí àgbáyé. lil alamina. ọlọ́ba kan pọ̀ kẹ́. wa muslihun wa mujaddidu. lùpọ̀ lábàárí olókèyàwó tiẹ̀ náà. lil alamina. wa muslihun wa mujaddidu. bàbá wa Ahmad òtí kókó ọlọ́ba akẹ́ wọn náà. lil alamina wa muslihun wa mujaddidu. ń tán náà kọ́ ọ̀hún. lil alamina. níbẹ̀ yẹn okùn kóṣkò náà okùn báyà. wa muslihun wa mujaddidu. Alhaji wal Fatah bẹ́ẹ̀ ni olólùfẹ́ mi ọ̀rẹ́ mi tààrà. Alhaji Fatah balógun mùsùlùmí yóò mú pọ̀ náà bá kẹ́ wọn. lil alamina. ẹ tó kọ́ ọ̀rọ̀ mi Mẹ́kà láyé nù tó kọ́ ọ̀rọ̀ kọ̀ fún mi láyé nù tẹ́ bá ń kọ́ àkọ́kọ́ ẹ gbàgbé ẹ̀ ó kọ́ wọn ò lè tán lára tiwa torí njọ́ náà lọ́hùn njọ́ tá à ń gbẹ̀ngbẹ́ aró mi wọn mú ẹni tí ò jẹun pa labalábá ń títì mọ́nu. wa muslihun wa mujaddidu. lọ́ba kẹ́ Ajal Fatah èké ààrẹ mú. lil alamina.
bàbá ló mú pé Ọlọ́run bá kẹ́ wọn. wa muslihan wa mujaddidu. àwọn náà lóyún tá à ń fa àdúrà ránṣẹ́ sínú. tallahi ata la rahmatun wa sakinatun. ẹ̀yọ́ mọ̀ mi gbogbo ìjọ wá sí kí la fẹ́ sọ lálẹ́ àlìbógídù bàbá ìkórìíra ìkọjú síbí kí mo pè é ìkórìíra ni. lil alamina wa allati tadullu ala khilafil hubb ní tó ṣe kó dá lórí pé ìyapa àfẹ́ kò sífẹ́. bàbá ẹni tá a bá fẹ́ là máa sọ́ka kò mú oúnjẹ jẹ ó jẹ ń sáyà ó wá jápọ̀ ara kí n tiẹ̀ ọ̀fẹ́ ni tó o bá fẹ́ wọ́n kí bọ́lá ọ̀sìn dání sí ń jẹun ọ̀nà yóò dáa fún ọ. ìfẹ́ kù láàrin alálàáfáà ó wá kù ìkórìíra àbùkù àgbáyé. lil alamina wa muslihan wa mujaddidu. lil alamina wa muslihan wa mujaddidu. Lukman ọlá dájúrúbáwá milambu. lil alamina wa muslihan wa mujaddidu. dájúrúbáwá mú kèso. lil alamina. ó kọ́ tí ń jẹ́ ní Kánò náà. wa muslihan wa mujaddidu. ọba lè kí wò gbọ́ ọ̀gbọ́ sọ ti èrè apá tí ń gbà ẹ̀ ó tó gbà kò fara ni mí. lil alamina. jẹ́mọ́ anabi sọ báyìí. sallallahu alayhi wa sallam. ó ní wala tabaghadu. ó lẹ́yìn mùsùlùmí ẹ̀yin àfà ẹ̀yin mùsùlùmí ẹ̀ gbọ́dọ̀ kórìíra ara yín. bàbá tó o bá jà tó o bá sọ déédéé téèyàn ṣe ọ̀tún láti rí tó o bá purọ́ ọmọ ọ̀tún dáràn. gbọ́ mi yé méjèèjì ló wá gbáyé nísìn ìtura ni láti rí àti purọ́ mọ́ ni lọ́dọ̀ àwa wo ni àwa tọ́lọ̀ nìkan ni wọ́n tọ́ ká bá ayé wí. Ànábì wa kọ̀ fún wa. sallallahu alayhi wa sallam. tẹ̀lé mi dé wá sí lálẹ́. sallallahu alayhi wa sallam. lil alamina wa ọlọ́fà ọlọ́mọdé ọ̀rọ̀ wọn rú. wa muslihan wa mujaddidu. ọlọ́wọ́lá pé wọ́n ní asalaam dọ́lọ́fọ̀ mọ̀ bẹ́ẹ̀ dáadáa. lil alamina wa muslihan wa mujaddidu. àgbà tí fẹ́ sà ọlọ́njẹ́ mọ̀ bẹ́ẹ̀ dáadáa. lil alamina. bàbá ọjọ́un bàbá balógun àbáṣà o bàbá sálọ́fà gbogbo òjòyè jẹ́ mọ̀ bẹ́ẹ̀ dáadáa. wa muslihan wa mujaddidu. kí ló bí ọ̀rọ̀ yìí ẹ gbọ́ nahal muslimin ani taba'udi bainahum ẹ gbọ́ Ànábì kọ̀ fún mùsùlùmí kó máa kórìíra ara wọn ẹ gbọ́ kó máa kórìíra ara wọn fi ghayrillahi ta'ala. lil alamina. níbi nǹkan tí ìsìn pé tọ́lọ́ọ̀ ni níbi nǹkan tí ìsìn pé kí ni ẹ máa tẹ̀lé mi ẹ dákun n tí ń ṣe mí ò ṣe yín lálẹ́ níbi nǹkan tí ìsìn kí ni ẹni bíi kí ni àáfàá báyìí ń bọ̀gún àpapọ̀ àṣẹ kí ni àbàfà tí ó fi rẹ̀ àwárí àáfàá báyìí kódà ọwọ́ ọ̀tún báyìí bí àní ẹ̀gbọ́n ẹ̀kejì fònàgáwó ni ó tún wá fi igbó hànú ẹ bá wí
ẹ gbọ́dọ̀ kórìíra ara yín ẹ gbọ́ fi ghayrillah níbi tó bá yàtọ̀ sí pé tọ́lọ́run ló jẹ́ jà ìmọ̀ ò gbọ́dọ̀ fàjà á máa mọ̀ jura wa lọ ni. ìmọ̀ gbọ́dọ̀ sí kíni ọlọ́run gan ló nímọ̀ jù ìmọ̀ gbọ́dọ̀ díjà alẹ̀ kálukú ó sáyé lórí wá ṣe màmá ni. àti ìran àfà tó ní ẹ gbọ́dọ̀ kírun mọ́ tá a bá ti rí yín kódà àwa là á ṣáájú ogun tó dáa nífẹ̀ẹ́ kó ní jàmọ́ yóò tú ìsìlámù bá wọn. ànífààyè gbà ẹ dá mi lóun dáadáa àbáfà tó ní ẹ máa gbégún ẹgbẹ́ ìjádẹ́nu àwa kórìíra rẹ̀ tí ó fi rẹ̀ ẹ́ lọ́nà wo pé nítorí gbé dání ọ̀fẹ́ fọgbà ìsìlámù yá àti máa pé ìrún ẹ bá máa kì í àwọn àlejò sọ̀rẹ́ torí tá a bá ti sọ̀pọ́ọ̀tì ẹ̀ yóò kọ́ ọmọ kó nu Islam. lil alamina wa muslihu wa mujaddidu. bọ́lá alẹ́ àwa inufus ṣùgbọ́n tí ń dá wàhálà rẹ̀ lónìí ìfẹ́ ẹnu ẹnì kọ̀ọ̀kan ni. bàbá ẹni níbi kíni mo tí mo sọ ló superior ẹnì kan gbọ́dọ̀ sọ lé mo tí mo ṣe mo máa ń ṣe jù mo tí mo wọ̀ ni mo máa wọ̀ jù mo tí mo jẹ́ ni mo jẹ́ jù supremacy ìyàwó sọlá dòye sọ wọlé èmi kò jù ọ́ ìwọ ṣe kíni ó jù mí ìyẹn ò gbọ́dọ̀ dìjà á máa jura wa lọ ni. àmọ́ mo jù ọ́ lọ kò nígbà tó bá ń pa ìwo rẹ níbi mo lówó lẹ́nìkan tì náà wá pé tí mo jẹ nílé rẹ̀ ọba dákẹ́ kí wọ́n máa pọ́n ọ lé mo lówó gbà náà wá ń kọ́ sí wọ́n lọ ń sanwó oúnjẹ mi àbùkù dénú. lil alamina wa muslihu wa mujaddidu. baba fa innal muslimin ja'ala umullahu ta'ala ikhwata àwọn mùsùlùmí àwọn àfà ọlọ́run sí wọn lọ́mọ ìyá ara wọn ọmọ ìyá kíni kí ló tẹ̀ dá mi lóhùn ọmọ ìyá yín ọmọ ìyá sìn bó ti wà yìí mọ̀rkàzí ni ìkírun ló ti kéwù èmi mo náà gba ṣàhádà àwọn bàbá wa lèmi ni kí n tẹ̀lé àdàbíyá sì ni mi mo ṣe tẹ̀lé lọ kò lè wọlé tíá ìjọba yóò gba ṣàhádà ní àkọ́kọ́ ní dáàrú èmi mo lọ bá gba ṣàhádà ẹ gbọ́ dáadáa báyìí agbátá mo tún wá lọ kí bàbá wa mi mẹ́tàbà ẹ ní ṣéhù ni láàfin bẹ́tà tó lọ gba ti mọ́ríkàsì náà èmi mo lọ gbà á tó bá ti Mudeerul-Markaz ayọ̀ tó kó tira wa báyìí nínú mọ́sálásí. lil alamina wa muslihu wa mujaddidu. bàbá wa khalifa wa tò ní ẹ̀gbọ́n khalifa wa yẹ́nyẹ́ bàbá dùndú tò ní ẹ̀gbọ́n fúnjọ kàdíríyà dọ́tò gba ṣàhádà lágége bàbá tèmi wà náà tó bọ́n lọ ọ̀dọ̀ dáàdì mi ní ẹgbàdé Markaz àdàbíyà sì ni a. ẹ sọ mí o ìyàwó ilé mi àkọ́kọ́ fẹ́ mi ẹ gbọ́ bàbá tó bí iṣẹ́ ìbùdókà níyì oníkun kéwù mọ̀rìkàsí ni wọ́n mọ̀rìkàsí àgbà lọ́nlọ́n mo ṣe fẹ́ àdàbíyà ni mí. ọmọ rẹ náà ni àdàbíyà jáde wọn jáde mọ̀rìkàsí jáde ẹ jáde àti wọ́n tẹ́ zumara tún ni bàbá àgbà tó tún yí bàbá wọn lọ́hùn ó tún wá jẹ́ zùmùrà àwọn zùmùrà àkọ́kọ́ lọ́fà. àkọ́kọ́ nílé Ọ̀fà. 3 in 1 lẹ́yìn. lil alamina wa muslihu wa mujaddidu. èmi ń tèmi ti gbà pé gbogbo àfa làáfà ẹ mọ sọsọ kú sọ fún mi èyí tí o bá ti kọ́ yẹn ní àgbákò èmi mọ̀ gbogbo wọn.
ọ̀rọ̀ tí mo ń sọ lálẹ́ gbogbo ayé ni n bá sọ wọ́n tó bá ti fẹsẹ̀ kéèbú ọtí wọn pé mi ì dáhùn ọwọ́ aṣọ tó dùn ọmọ mi tí ń sọ yìí níbi kẹ́ mọ̀ dáyé rú agboolé wa zùmùrà wà ń bẹ̀ kábínẹ̀tì mi nínú ìjẹ́ Imam Offa ń bá jòkó Markazi zùmùrà pẹ̀lú àlàáfíà àmì òsì zùmùrà ọ̀dọ̀ bàbá àlùjàbàtà ni ẹ ti kéwù nílọrin síbẹ̀ kọ́ sótúntàn Imam Fúlàní mo lọ wí jèrè. lil alamina wa muslihun wa mujaddidu. sẹ́kẹ́tìrì mi àgbà ẹ̀gbọ́n àfa Abdulrasaq ọlá zùmùrà. lil alamina. ọmọ rẹ̀ tẹ́lẹ̀ Markazi bàbá ilé ọba Markazi. wa muslihun wa mujaddidu. àwọn olùsọ̀lìhìn síbẹ̀ kọ́ ni ní. bàbá wa arójò wakilul muslimin zùmùrà Markazi. tallahi àdàbí. tallahi ata la rahmatun wa sakinatun. njọ́tí tí wọ́n ń ṣèjọba njọ́ lẹ́ bá parí ìjà rí. ọlọ́run mẹ́sì jẹ́ àárí. kálukú ti lọ kéwúdé bá ti ṣèlú wa tí ò ní dàrú ló bá wà lẹ́jọ́. ó ṣe pàtàkì. àbí tó tán àmì rẹ̀ jẹ́ ìsinmi ẹ̀gbọ́n dáadáa báyìí Markazi àdàbí alùsùnà. lil alamina. àṣìjà ẹ̀mọ́ tí ò jẹ́ ajá àkórìíra ara wa. wa muslihun wa mujaddidu. ọ̀rẹ́ mi ní njọ́tọ̀ mọ́ kéwú ó ní múlò Markazi mọ́ lọ́lọ́jì ó mà kí wọ́n máa yàn lódì pé mọ̀ burúkú ọ̀fọ̀ ọmọ sílé kéwú mi bí tọ́lọ̀ ràn ló lọ. àbí sáàjà lórí ẹ̀rí ni kí ni wàhálà